السلام عليكم ورحمة الله وبركاته. سورة يوسف يسسى الاكانون الي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال ربي السجن أحب إلي مما يدعونني إليه، وإلا تصرف عني كيدهن أصب إليهن وأكن من الجاهلين. فاستجاب له ربه فصرف عنه كيدهن، إنه هو السميع العليم. ثم بدا لهم من بعد ما رأوا الآيات ليسجننه حتى حين. ودعل معه السجن فتيان، قال أحدهما إني أراني أعصر خمرا، وقال الآخر إني أراني أحمل فوق رأسي خبزا تأكل الطير منه، نبينا بتأويله إنا نراك من الموزين. إتما النبي يوسف تاوي ati ngba won olorun lati pile won debi to dei esi ti ngba isele tin be laarin ohun saliha obini ogare to ra leru ni misra anabi yusuf nigba ti saliha ni ko so yise kule pelu ohun to lohun o se sẹlẹ́yà wá ní òtútù sí ndí mo ní ọsẹ máa bá lọ́lọ́hún ń bẹ̀ kọ́ ń bẹ̀rù ọlọ́hún owó gbọ̀n ká gbẹ̀yìn rẹ lọ kí ni nǹkan náà òun ó sọ adẹ́lẹ́ wọn irọ́ tó ń bá pa lọ́dọ̀ ọkọ òun lónìí òótọ́ ló láti jẹ́ ọlọ́hún ó tiẹ̀ jẹ́ òun yà nítòsí ọjọ́ kọ́ la ilaha illallah. sẹlẹ́yà lẹ́yìn ìgbà tọkọ rí pé sẹ̀líyà kú ọmọ yusuf ni tọ́wá ni wọ́n sẹ̀líyà bà yusuf àrílé ani ásá wọ́n dájú bèrè lílọ bí kìí iná kíkó ntì iná rẹ̀ kárààtì bàtọ́tọ̀ fún yusuf pé ìwọ yusuf mójú kò mbẹ mo wọ́n di rẹ̀ pé sẹ̀líyà kú ọ ni ìwọ sẹ̀líyà ma wa dari jẹ ẹsẹ rẹ ma tuba ọsàn ẹdá gbadaa ẹsẹ di ya wa pe òun wa fẹ lo ikọ òun lọdọ ọkọ òun tó bọ òun bá ti ẹsẹ ọkọ òun tó a sì ní òun lójú gbayé ni ọdà ọwọ awu ọkọ rẹ gbanu rẹ mọ òun náà sì láyàsẹ ọkọ wa ni nítorí wa kú nbẹ sọ gbà pé mi rán lọpa ọlọrun gbà àmọ òun fẹ kí ojú tó ti òun lójú gbayé ni òun fẹ kí yusuf ọwẹwọn ọkọ lóun ò rí òun òun ò rí ìhun yí padà torí ntọ́ bá gbé náà ní ẹsẹ̀ ọ wá ní wọ́n yusuf ọ̀fẹ́jú máa pé kàtọ́ òun sọ fún ọ pé ní ìwọ̀n òjòkọ ọ̀rọ̀ ẹ̀wọ̀n ọba ṣe ìṣekúṣe pẹ̀lú òun kódà ẹ̀wọ̀n náà lójú gbogbo ayé ni wọ́n wá lọ mú ìbá kàkà bí kẹ́tẹ́kẹ́tẹ́ wọ́n gbé wá wọ́n ní kí yusuf ogun tó gbogbo náà ní ìjà wọn máa sápẹ́lẹ̀ lérí gbogbo ìgbà tó wọ́n ń sápẹ́lẹ̀ ànẹ́bí yusuf lérí ntí ń wí ni pé rọ́bì ọlọ́run ò àsíjìnnù ẹ̀wọ̀n arú eléyìí tóun ọwọ́ tóun òfin ní wọlé yìí ahabu ilaija yusuf ló pé mi mímáyẹ̀dẹ̀ òwú nìní eléyìí dúnkà tí wọ́n ní wá ṣe tọ́jọ́ pé àìṣe ní òjì tí wọ́n ń pè máa lọ ẹ̀wọ̀n yìí yusuf ló pé mi torí bẹ́ẹ̀ wọ ọlọ́run
bẹ́mẹ̀tẹ̀ mọ́ọ́sí hùn náà mọ̀rọ̀ kò yí padà ń bẹ̀. Wà é ńlá tàṣírífù àní. Tí ọ̀bá wá jẹ́ pé ní mọ̀jẹ̀bí o, tàṣírífù àní kẹ́yì dẹ̀hún nà. Bámi rọ ètè wọn tí wọ́n ń sí mi ni. Bámi rọ ti ṣe apá kankan mọ̀ sí nǹkan kan lára mi. Àmọ́ ńlá tàṣírífù àní kẹ́yì dẹ̀hún nà. Bí wọ́n ọlọ́run ọ̀bá jẹ́ kí apá ètè wọn rọ kọ bá mi là wọn mẹlẹ tó ń tètè wọn tí wọn bá yìí rí nǹkan wọn fẹẹ ṣeṣe ó sì gbà pé ní àsìkò ìlẹ yìí nà mo láti padà mo láti darí síbi tí wọn ní í ṣe wọn àkú mẹlẹ rí àhìlì nà wọn wàá wà nínú àwọn tí ọjà nǹkan kan ní wọn yẹn yẹyẹ bẹẹ ni ànẹbì ló ṣe mí òkìṣẹ lè sọ ọlọlá ló ṣe mí. Bó ti wá jẹ́ pé òjò ń gba tiwọn tọ́jọ́ pàyè gba tiwọn ló jẹ́ kó wọ́n máa tìbí lọ́dún tí ń lọ yìí mo dúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Fẹ́tẹ̀jẹ́ balẹ̀hu rọ́bùhu fọ́sẹ̀lẹ́fẹ́ ẹnihu kéyìdàhùn nà. Ẹ̀wọ̀n ọlọ́run yóò sùnmọ́ níwọ̀n àbájẹ́ kí ète wọn kókó lára mi kọ́mọ̀ ṣiṣẹ́ lára mi nǹkan mọ̀ mẹ́mbẹ́. Wọ́n mọ̀ padà wá ṣe kí ni wọ́n padà wá jẹ́ ẹni tó darí sọ́dọ̀ wọn wọ́n máa bẹ nínú alẹ́ màkà àárí bákan náà ní yàtọ̀ mẹ́fà. Yusuf ń yílẹ̀ rẹ̀ ìtajà balẹ̀ àwùrọ̀ gbùngbùn ọlọ́run wá gbà fún yusuf ọdọ yusuf lóhùn fẹsàràfà ánìwù kẹ́hìndẹ̀ hùn ọlọ́run rẹ̀ ètè wọn ti sápá kakọjọ́ lọ́dọ̀ yusuf ìnáwó wà sàmì ìwúlẹ̀ ẹni. Ọlọ́run ọba ti ń gbọ́ tó sì ń mà ọgbọ́dọ̀ yusuf ọmọ ntọ́fẹ́ ọmọ ntòrò ó ṣe bẹ́ẹ̀. Súnmọ́ bàdá làhùn mí ń bá dìmẹ́rẹ́ àwùrẹ́ àyàtì. Lẹ́yà sí júnú náwó àtàkìnrin. Ọ̀ bàdá làhùn lẹ́yìn náà wá ṣẹ̀ṣẹ̀ wá ọwọ́ jáde ní òòlà àkàyìn wọn. Ara ṣẹ̀ṣẹ̀ wá fún wọn pé bá àbájọ́ ọmọ yìí ọ̀rọ̀ ẹ̀wọ̀n bí ń tí ń lé lóbebe tó lòun gbótọ́ lọ́hùn yìí. Àwọn ọmọ ọmọ ìyá yẹ mímbà di mára awùlẹ̀ ayé ti lẹ́yìn ìgbà tí wọ́n dé àwọn ohun ìmọ̀ pé láyé sùdùn náà àfi kí ọkọ ṣẹ̀dí yẹn fi yusuf sẹ́wọ̀n torí ìyàwó rẹ̀ tó ti tọrọ èyí hùn ní kọ̀rọ̀ lọ́bàmù àtàhìn bọ́fẹ́ bó ti jẹ́ pé kò ní pẹ́ fúgbà díẹ̀ ni ọ̀jáde ni kan sáré pọ̀wọ̀ kó lè já pẹ́lẹ́ fún sàlẹ́ha. Wọ́dà àlàmà àwùn fatayani wadakala maawu sijina fatayani kaya aduma inni ara khasiru khamran fakala la akharu inni arani ahamil fawkala aziku busan takulu tairu minihum. Tán ẹni àkọ́kọ́ ní àwọn tọ́jọ́ wẹ̀wọ̀n pẹ̀lú yusuf àwọn àgbà yìí méjì kan ẹ̀wọ̀n ti wọ́n náà ṣe déédéé jọ yusuf lẹ́wọ̀n wọ́n wẹ̀wọ̀n láti lè mọ̀ pé yusuf ẹni ńlá ni àwọn ń bá gbé wọn káàlà àádúgùn mọ́ ẹnìkan náà méjèèjì dáhùn in àhàzìrù hamran ó ní mo lálàá ríra mi lójú ran àṣírò amúra mo bá pé mò ń pa ọtí lójú ran ẹnìkan náà àwọn ẹlẹ́wọ̀n náà bíbẹ̀ fún yusuf kẹjọ ń gbé wọn. Tọ́ ọ̀kàlẹ̀ ẹ̀lẹ́ áhàrù ẹnìkejì wá dáhùn ìní ara ní àmìlú báwò kàràzì tẹ kóbùsàn èmi náà lọ́la ríra mi pé mo gbé mọ́sà àbí búrẹ́dì mo gbé lórí ara mi mòrú tàkùlù tẹ́ẹ̀lù mi ò ẹyẹ wọ́n ń jẹ́ lára rẹ̀ ẹnìkejì àti ẹnìkejì wọ́n panu pọ̀ wọ́n ń sọ fún yusuf nàbí nàbí táwìlì yìí iná nàrà kàmínà ni mo kù sí ni. Túmọ̀ àlá méjèèjì fún wa wọ yusuf torí pé a ti mọ̀ ọ́ pé pé ẹni alárùbáríkà ni ọ́ èèyàn dáadáa ni ọ́ a ti mọ̀ ọ́ bẹ́ẹ̀ pé ọkà jẹ́sípà dáwò ló mú ọdẹ yìí ni tó fún wa. Kálà
ربكما طعام ترزقانه إلا نبعتكما بتأويله قبل أن يأتيكما ذلكما مما أدمني ربي إني تركت ملة قوم لا يؤمنون بالله وهم بالآخرة هم كافرون. يوسف أوى بلس فيما تو على فوان أني انتي أولو يوان بني فين أي مديري لا يأتيكما طعام أني رنججة onje to pe duzaka niji onje to ma wa gbe fun yin bi e wa yi won gbagbe yin ni gbonje fun yin enu je beta yi illa na ba'tukuma bitawinihi afika za je ntuma kin bu illa bari nipa alana tanyanye gba na le to runje kabla an yatukuma kunje to wa bayin zalikuma Yusuf ni ndi motubu yini mwa uwasu soka mima alabani rabbi ntala mfiba meni jabi mtai ina ama inni tarakitu min lataka umin la yuminuna billahi wa hum bil akhirati hum kafirun emi tari tari to min la ta ka o mi yusufu ni gbogbo isosi awon eyan jagbajagba bi won ti ma se ko se nto ka mi pelu ti won won ba ma se awon eyan wo la yuminuna billahi awon ti o gba polorin nbe won bil akhirati hum kafirun awon ta wi ah mo ya butulu de bi pe won gba pe alkiyama nbe yusufu wi be واتبعته ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب ما كان لنا أن نشرك بالله من شيء ذلك من فضل الله علينا وعلى الناس ولكن أكثر الناس لا يشكون gbàtí mo wá lọ́yà mí àwọn èèyàn gẹ́gẹ́ títí wọn ní báwọn ṣe ni wọn sá gbọdọ̀ dá wà ó láwọn tí mo gbọdọ̀ máa bá ṣe yusuf wọn fún wọn ní ọ̀rọ̀ báyìí àwọn ẹlẹ́wọ̀n méjèèjì tó tó àlẹ́ fún wàtàbàtò mi lẹ́tà àbáyà ibrahima ojú ọ̀nà ẹ̀sìn tí bàbá mi àwọn bàbá mi àgbà tí wọ́n gbà tọ́lọ́run fi gbà fún wọn lèmi náà tẹ̀lé ọbẹ̀ látọ̀dọ̀ bàbá mi tí ń jẹ́ ibrahima bàbá àgbà lọ́hùn wọ̀nyí sí àkà ẹ̀wọ̀ya kùnmọ́ ibrahima bàbá ńláńlá lọ́hùn ìsì àkà bàbá mi wọ̀ya kùbà tí bàbá mi gan ibi tí wọ́n ń lọ lèmi náà ń lọ ma kàdà lana àndú ṣìríkà bíláì mi ń ṣe yín kọtọ sírú wa gbogbo ẹbí wa látòkèdélẹ ẹnà káwọ gbọdọ sí nǹkan míì tí èsì tọlọ anábì yusuf ń sọ fún wọn níbi tí ń gbé sọ náà tọ ẹnìkan ronú nù wọn àsóhun ń fi àlẹ àti ẹsẹ ìwàdà ni kọ lọlá ifi ń dá yusuf wò pé wọn lọ màlá kò wọn òwò ti rí ó sì lọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹnìkan pé ni ọba láwà lábẹ́ ẹ̀ bí wọ́n ti tufu náà ni ẹni tó ní òun ru búrẹ́dì lórí ẹyẹ ń jẹ ń bẹ̀ wọ́n lọ padà wàá lọ ọba yusuf pé òun fi tòun ṣeré ni yusuf ní eré tó o ṣe ìní o ti kọjá èyí tóun tú ni ti sẹ kò sí tí ò yí padà mọ́ bóun ti ní òrí ìní bẹ́ẹ̀ náà lọ́lọ́hún sì jó rí ọ gbà pé ní kìí ṣe tá a bá ṣeré nípa gbóru báyìí lòun nínú àwọn tọ́lọ́ ń bùn ọ̀kẹlẹ̀ yìí
واتبعت ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب ما كان لنا أن نشرك بالله من شيء ذلك من فضل الله علينا وعلى الناس ولكن أكثر الناس لا يشكرون. طب يوسف برزي قطع اقبضي عوى بابا ابن جلالة نقاط لهم اوان زبا وقرد انكاكم لهم اقبضوا سيبو اقبضوا باقمان كجيجي اقبضوا سابوسي قولن باسا يرفن انكاكم قبضوا ما بيوانين تنكا اقبضوا طوى وابجي انكاو بوي قلوا يوسف مبيدي ذلك من فضل الله علينا وعلى الناس يرون تاكا ينطلون في دعوة لولاني ديلي تواني اوشو تلمينا فوما تبدي وياتو ولكن أكثر الناس لا يشكون. أنا بي يوسف بني بابو بنتي كاينة اتوانو كندوك فلوني تندو ملون iba apolo se won ore yi asigba apolo lo se odo olorun lo ti wa ko to lo enikan wa ope ni solo se run to ye ba fa won kan na siwaju aba won kan bo leyin a se ti won na fun won la yashkuruna opolopo omo be won fi bi su ori olorun ni inu apolo se re fun yan an fi bi su ori olorun ni ka ma lo bolon ti ni alo inu apolo won se re fun yan an fi bi su ori olorun ni ka ma fi daada tọlọrun ba se fun yan be ni to ku die fun nuje ni pa eleyi eyin yan wa awa muslimi ti a ma gbọ oro yi ta o si ma suma lati ma ni lodo odo wo wa kọlọrun ma se ni on ta o se kekekeke ta saaju ka ni ti o ni wulo fun wa ko se wa lanfani la se jale albarko la yakwani zim kọlọrun ti no ye yusufu na gele ọlọrun masa jo ya wana ala kwana zin ala fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سلام عليكم. سلام عليكم ورحمة الله وبركاته. أين جس لا كفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم يا صاحب السجن أرباب متفرقون خير أم الله الواحد القهار ما تعبدون من دونه إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان إن الحكم إلا لله أمر ألا تعبدوا إلا إياه ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. يا صاحب السجن أما أحدكما فيسكي ربه خمرا وأما الآخر فيسلب فتأكل الطير من رأسه فكلي الأمر الذي فيه تجتبتان. النبي يوسف أو أبرنا هدف لوتما ìtumọ̀ tó wà níbi eléyìí ni pé wọ́n ń pe àwọn ẹlẹ́wọ̀n méjèèjì tí wọ́n jọ gbẹ́wọ̀n
ya zaiba insijini ole ku eyin ore awon mejeji ta won jo nbele won a ri babu mutafarriquna ma fa bi lo ni o nje a ri babu awon orisisi olohun to ko kale won yin mutafarriquna to won jora won loda ka ma si ni amallahu khairun loda ni amallahu alwahidul qahhar abolo won ba ka soso won lo e ka gbajuma ka ma si awon o sa orisisi ti won bo won daju eleyi loni won daju eleyi lela laarin osu kan won ma daju o sa orisisi awon eleyi lo ye ka tele ni abolo won kan ti o ko meji lo ye ka ma si yusuf bi won be ma ta'buduna min dunihi illa asma'an ari nkan kan bo lara awon osa na iranu le nse yusuf so be fun won ẹyin ọmọ olóòsà méjèèjì wọ̀nyí ọ̀tọ̀ ni tí wọ́n bá yusuf sọ yusuf wá fún ọ lẹ́sìn èyí ìhùntà tó wá bẹ̀rẹ̀ pé ojúṣe ọlọ́run lòun tó ń jíṣẹ́ ọlọ́run fún wa nínú ẹ̀wọ̀n náà máa tábùdù nàmídù ní hìn ẹ̀ẹ́dì nkankan bí alára tó jẹ́ babalabọ́ lẹ́yìn ọlọ́run tẹ̀sìn bí kò sí pé ẹni lẹ́ ń bá kí ilà àsìmọ́ ó kọlẹ̀ ń bọ̀ òòsà yìí sọ́nà wo ẹ̀ka ń bọ̀ ó kọ ni àwọn ọkọ̀ tó lè pẹ́ sàmáyìn tùmù wọn àǹtùmù ọba òkú ọyẹ àti bàbá yín tẹjọ pọ̀ wọn pé báyìí lè yọ máa jẹ báyìí lè yọ máa jẹ ń tẹ̀ ń bọ̀ nu. máa ń sẹ́lẹ̀ ńlá òbí àmì sultan kò sí nǹkan kàkà tí ẹ lè sọ lóhun tá a gbẹ́sẹ̀ lé pé níbi báyìí láti rí kábọ́ọ̀sà tọ́lọ́ annabi yusuf n sọ báyìí fún wa inú ni hukumu de ilà àdàlá tó gbogbo bẹ ọba ti wọ́n gbà ẹnìkan kí ọ̀dájọ́ fún yín ọlọ́ọ̀ni ọ̀dá ẹnìkan ò lè dá ẹnu kásọ̀ ti wá ní ọlọ́ọ̀ni ọ̀dájọ́ amánáwọn ọ̀hún amára ọ̀pàṣẹ ọ̀sọ̀ aláta abudu ọ̀sọ̀ fẹ́yìn náà ọ̀dọ́ ẹnìkan yàtọ̀ gba lọ́jọ́ sọ fún pé ẹ gbọ́dọ̀ gbọ́ ilá ìyá àfọwọn ọlọrun gan ráàlìkà dínú rẹ kanyin ẹlẹbi yìí ó sọ fọsọ báyìí pé èyí tó ń bá yín sọ yìí ń lẹ sí tọ́tọ́ wọlé kí n na akitẹrẹ náà ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láàyè àlẹmú wọn ọmọlọkọ tí ń tu àwọn ọmọ ọmọdé tí wọn dùn náà sí ọba awalaba ìyá awalaba ti ṣe láì màdí tí wọn ń torí ẹ ṣe láì màdí bóòsà ní ẹsẹ wáyé èyí ò ti bàlá màdí wọn jẹ nítorí wọn tẹlẹ náà nù bàbá bá bí wọn kí láì sọtẹ ní ń bọ nìṣà bàbá awalaba lọwọ ẹni. bẹẹni ọlọrun ó ti ẹyìn mọ ìwíjàde wá ìdí ọrọ pàtàkì ní pọ ọlọrun pọ ọlọrun sí lẹtọọ kásìn ẹni ọlọrun ó lè sọ òun lọ dá sẹmà òun lọ dálẹ òun lọ òun náà lọ́dọ̀ ooru àti ètútù òun lọ dá alẹ́ òun lọ dá kílẹ̀ mọ́ òun náà ló sì dá ìbànújẹ́ àti ìdùnnú òun lọ dá àwọn ènìyàn ti nǹkan míì òun ní fún wa jẹ ní fún wa mu bẹ́ẹ̀ ni ọlọ́run ó ti lè máa sọ yìí mi ọba bíi pé kí ló fàá tó fi ń sin lọ́hùn olóríṣà kò lè rí àlàyé kan sọ àfikún sọ dìjà lẹ́yìn pé bàbá wa ní bọ́ àfikún dìjà. ọlọ́ni wà ní mahama sallallahu alayhi wa sallam annabi yusuf ń sọ báyìí fún wa ìgbà náà ó tún wá bọ́ sí pé èyí tí mo wí fún yín pé ọlọ́run ní a máa ṣe èyí tẹ̀ máa ṣe àdínú lọ́kàjìm ń lẹ̀ sí gidi wọlé kí ni akitara náà ṣùgbọ́n àwọn èèyàn púpọ̀ ẹ̀yà àlẹ́mùn àwọn ọmọ bẹ́ẹ̀ ń wò fèsì kà yusuf tún wá dájú pípẹ̀ kọ àwọn ẹlẹ́wọ̀n méjèèjì ya sáàyìbá yìí ń sì jìn àmà àdùkùmá fàyàsí kí ìrọ̀bà hù kàmúra wà máa àkàrù fàyùsílábù fàtàkùlù tẹ̀rù mi ńlá sí i kùdíyàlẹ̀ amúrù ládì ìfìhì tàstàfùtìyàní. tó ànábì yusuf nǹkan ìwọ̀n pè wọ́n
oni ya sa iba sejini eyin ore un mejeji da won je gbe won to hun tun ma le fun jo si yi e wa gba tun ma re lagbata yen yen te si ma ri pe o ma se kia kia kini tun ma na ni pe amma adukun en kan nu yin to so fun mi po hun o la lari ra hun po hun lo ti o po ti o wa ru ko ti lo ma ya zikiru rabbahu khamwa baba ko lewon oga re ijoko pawon po yo ma gbo ti fun jo ka bayi itu ma ti enu won ni ode kan ti won lo je je ku je kan ti won lo mu mu ku mu to won oga re ijoko jo ko gbo ti fun to gbo ti fun oga re leyin gba to ba ko lewon itu ma tan to lohun ru o ti loju ran nu ẹni kejì ní retí ìtumọ̀ àti ẹ̀ wà á mọ̀lẹ̀ áhárù fẹ́yìn rí lábùrù gbẹ́dà akúrù tẹ́yìn rú ní ràásì yìí kò díyàlẹ̀ ámúrù ládì fi ìhì tàṣí tàbí ti ẹni anábì yusuf wá dẹ́hùn ni á mọ̀lẹ̀ áhárù ṣùgbọ́n ẹni kejì ti bí tí òun lálárí rẹ òun rú búrẹ́dì ẹyẹ wọn ń jẹ lórí ìhun ayábí yusuf léyìn ohun ti lọ wọ gàù kí ni ó sọ lẹsẹ léyìí nì bọba kú lẹwọn yóò ṣe ẹsẹ ká ẹsẹ ńláńlá fàáyù sí ńlá wọn wàá lọ fi ṣàgbélébù bọba ṣe ẹsẹ náà wọn fi ṣe àgbélébù wọ́n kàn mọ́ àgbélébù wọ́n fi sa lóore fọ́tà àkúlù tẹ èrù mi ra sí i ó ti lálàá pé ẹyẹ ń jẹ ń bi búrẹ́dì tó rú lérí òun yóò padà wàá dòkú àwọn ẹyẹ ọmọ lọ yẹjú rẹ jẹ wọn máa jẹ ń bi mùdúmùdù rẹ rí rẹ bí tẹlẹ yìí ti rí nìyí ìgbà náà ló ń tàn wá ní ha òun ṣàwádà ní ẹni tọ́la rẹ̀ já sí pé ní ẹyẹ ọyọ lójú wọn pa á nì òun ṣàwádà ní òun ọ̀rẹ́ àlá kan rí búrẹ́dì pé òun rú ẹyẹ jẹ òun fi ṣeré nì kí ni yusuf wá rí yusuf wá dáhùn kò dí àlẹ́ amúrú ńlá dí kò ní alẹ́ amúrú ládì ìfihì tàbí ìdáàbò ti ẹnu kò ní alẹ́ amúrú yusuf láti parí ọ̀rọ̀ láìlà ìlànà ẹnẹ́bí yusuf ó láti parí ọ̀rọ̀ alẹ́dí ìfihì tẹ́tọ̀tì ẹnu ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá tẹ́ ẹ wá wádìí nì àti parí ẹ̀ mímọ́ ti tù ní ó ti rí bẹ́ẹ̀ náà alálẹ́ à ń ṣàwádà ní èyí ò ti kó mbẹ́ واتبعتم إلا تابع يا إبراهيم وإسحاق ويعقوب ما كان لنا أن نشرك بالله من شيء ذلك من فضل الله علينا وعلى الناس ولكن أكثر الناس لا يشكون يا صاحب السجن أرباب متفرقون خير أم الله الواحد القهار ما تعبدون من دونه إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان إن الحكم إلا لله أمر أن لا تعبدوا إلا إياه ذلك دين القيم ولكن أكثر الناس لا يعلمون يا صاحب السجن أما أحدكما فيسكي ربه خمرا
وأما الآخر فيسلبه وتأكل الطير من رأسه كل الأمر الذي فيه تستبتيان. النبي يوسف أصبح بأفو أبي أولاني والنبي يوسف انكو بلو على تلين اللباني يوسف كنو وفين كني يوسف انبتا تلين كو أبو لون آج آج آسلو مطاب مباري أما تبابا ما فنه جلا يوكو لوني أما لا تلالي مباري يوتي كبانو جي نمين جي يوسف يوسف أما تاو بيتا تبانو جي ودي وني ما جي يوسف النبي يوسف نكا كلافا تو في دي پر او دي واري او في دي پر او درو او والي وان كتو وادا وبون تودا وان لو لو لفا بابا لنا لفا بابا لي انو وان ما دا وانا لو جنين وبا او مانا كوان بتو دا لكوكو Yusuf wa teju ma ngba to de pe omo ayo ni lodo babe ara yin ke pele rare Yusuf wa ya en lo wu ki baba won pa fun o fe jenisi ha baba wa da lo pe o se gi ara yi e to gboju ba won lo nbe ya re o ma ke Yusuf o gbo ni lo sa fe ya re o si ti bi makari ya rayi wala nabi yusuf alayhi salatu wassalam ti e ba salido baba re baba op mo en no dumbu re to bo ba tin du to ma ku to woni ni ya rayi se pele yusuf abi baba re pe nitori omo ti e ti won bi mo topo to won sese bere bi okan na to n ko bi ton tele won lo tara mi si nbe nle lo gba lo da pare leyin lo pa olohun o so yusuf na di alejo lodo kan ni ti won na o wa ki to ni ri won ni epe eran na mo lo se lara yusuf ah omo afa ni eyi na kako ti baba nu iti yusuf na to fo ofa ni pe nu eyan ma da laye ko so mi to da yusuf to da to yusuf nu gba re pe ndi okunrin o wa wo dijinjo kan ori pe o daju o wa da para apanu na lolohun mu se pe awon la mo da to bayi ase ba ti je kokoda ka won jeru ah ni o ba le o ta won loja won ni ta won lewo die Allah lo si se eru na nton fa tolorun fi won leyin baba re nu lataya binu awon baba re sibe olorun fi adawo ti yusuf ni o ko wa logbon ati eko ka gba pe gbogbo n to le sele o di latodo olorun to fa ni lokun igba ta n ba nbe lohun ta di gba mo lohun ta gba gbe olorun olorun o si kuro àwọn orí mi lè wá wá lẹ́yìn rẹ̀ tí gbà náà wà á da àjùgbà akádàwò tó dé lọ báyìí ni ọlọ́run ṣe fún ànábì yusuf ànábì yusuf kò sí ní ọ̀rọ̀ rẹ̀ ńgbà tó lọ ń gbàdúrà rẹ̀ bọ́lá ń ti ṣe gbàdúrà ànábì yusuf ní kọ́lọ̀ ń gbàdúrà tiwa náà káàdà káàdà la ya ati kumata amu tori zakani illa na badu kuma bidawi lihin kabla ayati ya kuma azali kuma mimma allamani rabbi inni taraktu millata qaumin la yu'minuna billahi wa hum bil akhirati hum kafirun wa tabatu millata abaya ibrahima wa isyaka wa yakuba ما كان لنا أن نشرك بالله من شيء ذلك من فضل الله علينا وعلى الناس
ولكن أكثر الناس لا يشكون. يا صاحبي سجني أرباب متفرقون خير أم الله الواحد الكبار. ما تعبدون من دونه إلا أسماء سميتموها أنت وآباؤكم ما أنزل الله بها من سلطان إن لكم إلا لله أمر الله تعبدوا إلا إياه ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. يا صاحبي سجن أما أحدكما فيزكي ربه خمرا وأما الآخر فيسلب فتأكل الطير من رأسه كل الأمر الذي به إذا تفتيان. فاتحة فاتحة.